Ògbèyọ́nú ni fátà fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀. Ògbèyọ́nú. Bẹ́ẹ̀ Ògbè lọ́tún Ògúndá lósìn òun ni wọ́n pè ní Ògbèyọ́nú. Ifá ní ìbínú ọ̀dá nǹkan sùúrù ní bàbá wa àgbà tó ní sùúrù òun gbogbo ló ní. Adéábù Ọ̀rúnmìlà bàbá lọ sóde wò ó lọ rè fẹ́ yàtí ìṣọmọ oníwò wálé ẹbọ ni wọ́n ní kí bàbá ó ṣe. Ọ̀rúnmìlà ló ṣáwó lọ sóde ìwò nígbà wáṣẹ̀ láyé ìgbà náà lọ́hùn. Babaláwo tó bá lọ sílùú kan lọ rèé ṣáwó ilé ọba ní kọ́kọ́ dé sí. Ọba ò fún ní àyè nù ká rẹ̀. Bàbá ti ń ṣáwó lọ yóò máa ṣáwó padà wálé nítorí gbogbo ohun tó bá sọ fọ́ba ó dìgbà tó bá ṣẹ. Títùtù wọn gbà kanlẹ̀ ló máa tó ní àǹfààní àti kúrò. Gẹ́gẹ́ bí Ifá yìí ti ń sọ nígbà tí Ọ̀rúnmìlà dé òde Ìwó táwọn wí yìí ilé ọba Oníwò ló wà. Ibẹ̀ ló dé sí ń gbé kan nù káàdì kábíyèsí fún. Ẹni tó jẹ́ ọmọ kábíyèsí òun ni wọ́n fún pé máa tọ́jú Ọ̀rúnmìlà o. Yóò gbé oúnjẹ yóò gbé fún Ọ̀rúnmìlà. Àmọ́ ńṣe ni ó kórìíra Ọ̀rúnmìlà. Wọ́n fẹ́ fún lómi yóò tẹ̀ mọ́lẹ̀ òun yóò ṣẹ́ sí lára yóò gbé oúnjẹ yóò pòṣé. Gbogbo ẹ̀ ń kábíyèsí ń rí. Ọ̀rúnmìlà ní màmúra mọ́ra wọ́n sá ń wò ó ń wò ṣùgbọ́n pàyà yìí mọ́ra nítorí pé òun wò pé tọba láṣẹ kí là ń wà sọ aṣòro náà bí ẹran lé ọba. Ṣọ́ọ̀nù ẹran kábíyèsí kan jẹ́ wà ní. Tó bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà sá mú mọ́ra ká má bàa lọ wo ná. Ìgbà tó di wípé gbogbo ohun tí Ọ̀rúnmìlà sọ fún kábíyèsí ṣe tán. Ọ̀rúnmìlà ní ilé yàwó òun fẹ́ máa lọ sí ibùdó ní kábíyèsí bá mú ọmọ rẹ̀ tó jóbìnrin tó jẹ́ pé gbogbo ẹ̀gbin ló ti ṣe s'Ọ̀rúnmìlà ló bá falẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ ó ní kó máa mọ̀ lọ. Ó ní ẹni tó bá ní sùúrù ó lè sọkọ obìnrin dáadáa. Gbogbo ẹ̀gbin tí ń ṣe sí ọ òun lòún rí. Ìṣe ní fàyè ní ká máa ní faradà. Tí a bá gbẹ̀gbin àkìtàn tí ò bá gbẹ̀gbin kì í kún. Kì í ṣe gbogbo ìwọ̀sí náà lèèyàn kọ̀. Kì í ṣe gbogbo ìwọ̀sí lèèyàn kọ̀. Béèyàn bá ní kó ń dijú báyìí kẹ́nu burúkú kọjá. Ìgbà tẹ́ni eré òfin kọjá sí yọ́ mọ̀. èèyàn ní mọ̀. Kọ́lé mọ̀. Ìjọba Ọ̀rúnmìlà mú ọmọ Oníwò wálé nù. Ńlọ́ba bẹ̀rẹ̀ sí ní bímọ. Ńlọ́ba bímọ. Ìyà tí Ọ̀rúnmìlà jẹ lóde Ìwó níjọ́ náà lọ ni wọ́n ń pè ní ìyàwó. Ìyàwó ni. Ìyàwó ni ìyà tó jẹ́ wò lọ́dí ìyàwó lénìí. Nítorí pé Ọ̀rúnmìlà ní sùúrù. Ìbínú ọ̀dá nǹkan sùúrù ní bàbá wa àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. Díàmú Ọ̀rúnmìlà bàbá ń ṣáwó lọ sóde Ìwó ẹbọ náà ní kí bàbá ó ṣe. Ìyà kan àwa jẹ ní Ìwó àbọ̀ Ìwó mà tiẹ̀ ti dilẹ̀ àbọ̀ Ìwó mà tiẹ̀ ti dire ìyàwó ni à ń pè ní ìyàwó. Wọ́n ti rí nu.